ọ̀rọ̀ tí mo ní fún wa lónìí, òun náà ni ọ̀rọ̀ kan tó jẹ́ yí pé a kì í fẹ́ gbọ́. Òun náà ni ọ̀rọ̀ nípa ikú. Yorùbá, wọ́n máa ń sọ nínú ọ̀rọ̀ wọn pé ikú ni òpin ẹ̀dá. Àwáyé mọ́ kú kò sí. Gbogbo ẹni tó bá ti ń ṣẹ̀ṣẹ̀mí nínú ayé, ìjẹ́ èèyàn ni, ìjẹ́ ẹranko ni, ìjẹ́ nǹkan tí kò mí ni, tó jẹ́ bí àwọn ewéko tó ráwọn náà ń ṣẹ̀ṣẹ̀mí tiwọn. Gbogbo wọn pátápátá òun ni wọ́n dágbádá ikú. Àwáyé mọ́ kú kò sí. Bá ti wulẹ̀ kí a ṣẹ̀ṣẹ̀ mí kó jágùn tó, ìjọkan ọjọ́kan tí a di ẹni tàn, tá kúrò láyé, tá fi ilẹ̀ ṣe aṣọ́bora. Mo bẹ lóhun gbogbo àwa tá à ń gbọ́ mi lásìkò yìí, Ọlọ́run jẹ́ ká ṣe ìṣẹ̀mí tó gùn dáadáa, má jẹ́ kí ikú kó tì wọlé tẹnì kọ̀ọ̀kan wa. Àmín. Oríṣiríṣi ni ìròyìn adjective tí Yorùbá fún ikú. Yorùbá ń pe ikú kan ní ikú gbóná. Ọlọ́run jẹ́ kó tọ́ sẹ́mi àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ mi o. Yorùbá pe ikú kan ní àkùfà. Ọlọ́run kọ́ láwàá kúrò níbi ikú àkùfà. Bákan náà, Yorùbá ń pe ikú kan ní ikú àmàmàkú. Bákan náà, ikú kan bẹ̀ tí wọ́n ń pè ní ikú wọ̀ọ̀rọ̀ nínú ìròrí Yorùbá. Ikú wo ni wọ́n ń pè ní ikú gbóná? Ikú wo ni Yorùbá ń pè ní ikú àkùfà, àmàmàkú àti ikú wọ̀ọ̀rọ̀? Kí ni Yorùbá ń pè ní ikú gbóná? Ẹni tí ó kú nínú ìjàm̀bá mọ́tò accident. Nínú ìròyìn Yorùbá, ikú gbóná ló kú. Ẹni tí ilé wó pa nínú ìròyìn Yorùbá, ikú gbóná ló kú. Ẹni tí wọ́n yìn níbọn pa nínú ìròyìn Yorùbá, ikú gbóná ni. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ohun tí Yorùbá lè pè ní ikú gbóná. Ikú àkúfà nínú ìròrí Yorùbá, òun ni kí èèyàn kọ́ máa kú nínú fámìlì kan léraléra. Bàbá kú lónìí, ìyá kú lọ́la, ọmọ kú lọ́tùnla, òǹkù kú níjọ́ mẹ́rin nínú ìdílé kan. Irú ikú bẹ́ẹ̀ lọ́dọ̀ Yorùbá, òun ni Yorùbá ń pè ní àkúfà. Ikú àmàmàkú, òun náà ló ń tọ́ para rẹ̀. Bóyá látàrí pé a Yéṣù, ẹni tó pọ́n sára rẹ̀, ó máa máa para ẹni. Ẹni tó pokùnso, ó máa máa para ẹni. Ẹni tó bẹ́ sínú omi látàrí pé ó ń wakú kiri, ó máa máa para ẹni. Irú ikú bẹ́ẹ̀ nínú ìròrí Yorùbá, òun ni wọ́n ń pè ní ikú àmàmàkú. Àmọ́ ikú wọ́ọ́rọ́ ń titi ẹ̀, òun ni bóyá kéèyàn sùn kó má jí mọ́. Gbogbo ikú tó bá ti ṣẹlẹ̀ tí kò la accident lọ, tí ò la ìgbóná lọ, tí ò la ìnira lọ, tí kò sápẹrẹ ta lè rí wá fún ju pé kéèyàn sùn kó sì má jí mọ́ lọ. Irú ikú bẹ́ẹ̀ nínú ìròrí Yorùbá, òun ni Yorùbá ń pè ní ikú wọ̀ọ̀rọ̀. Gbogbo wa pátápátá la jẹ̀gbè sí ikú. Gbogbo ọ̀nà tó wá wò tíyẹn lè gbà kúrò nínú ayé yìí, kò sí nǹkan tá à ń pè ju ikú lọ. Gbogbo ìgbà
temi ati yin ta ba kuro ninu aye yi olorun ma fi ku gbona ma fi pa wa ma si fi ku wahala iku nira olorun ma fi pa wa ona ta mo pe o daju ko yen ma gba ku laye oni kemi ati yin ka gba kuro ninu aye yi kilode ti mo fi n ba wa soro ku ko kin se ki bi e mo fi n deru ba enikankan wa bi o je pe mo fa ye kaluku wa ka ma ronu iwa ti n be lowo wa ka ma ronu ise ta n se lowo tori wi pe iwa ti n be lowo wa ati sisi ti n be lowo wa o ni se pẹ̀lú ìdàgbàsókè inú ilé wa àti ìdàgbàsókè àwùjọ wa ẹni tí kò níròónú pé òun ó kù láyé ńjọ kan kò sí wa burú tí ò lè wù kò sí nǹkan burúkú tí ò lè sọ ó lè pààyàn ó lè bùyàn sí ó lè jẹ owó olówó kọjẹ gbé látàrí pé kò lẹ́mìí pé òun ó kù láyé tí gbogbo ohun tóun ń ṣe pátápátá tí yóò padà dìtàn tí a bá fẹ́ jẹ́ kí àwùjọ wa tàbí ìwà ọwọ́ wa kọ̀dà gbogbo ọwọ́ tí àwọn èèyàn ń complain nípa ìṣe tó ń ṣe nípa ìwà tí ń bẹ lọ́wọ́ ẹ̀ tí wọ́n náà dẹ̀ mọ̀ pé ìwà ọwọ́ ẹ̀ ò dáa tó dẹ̀ wọ nínú ẹ̀mí ẹ̀ láti change kò sí ọ̀nà kan ṣoṣo tó lè gbà change àyàfi kí ọmọ rántí ikú ní gbogbo ìgbà ìrántí ikú ní gbogbo ìgbà òun ni yóò jẹ́ kó máa wo àwọn ọ̀rọ̀ tó sọ àwọn ìwà tó wù ìyẹn ni yóò jẹ́ bí ìsọ kò níbi ìwà burú ti ń bẹ lọ́wọ́ ẹ̀ ní gbogbo ìgbà tí wàá yẹn bá ti fẹ́ wá sínú làákàyẹ ìdí tí mo fi ń bá wa sọ̀rọ̀ kú òun náà nìyẹn o gbogbo ìwọ tí wà burúkú ń bẹ lọ́wọ́ ẹ̀ pátápátá kò sí nǹkan kan tó lè gba ìwà bú lọ́wọ́ ẹ̀ ju kọ́ máa rántí ikú lọ ìwọ tó jẹ́ wípé ọ mọ nǹkan kan ṣe láyé ju kọ́ ba tèèyàn jẹ lọ máa rántí ikú o ìwọ tó jẹ́ wípé gbogbo téèyàn ti ń da pátápátá bóun ò ti ní da mọ́ òun ni n tó múmú láyé rántí pé ó kù kò sì rántí wípé báwo lèèyàn yẹn ti fẹ́ rí nígbà tó bá kú tán ìwọ tó jẹ́ wípé gbogbo àwọn èèyàn ti ń bẹ láwùjọ ẹ tí wọ́n rọ kiri ká ẹ ni wọn ò ní fọkànbalẹ̀ sí ọ látàrí ìjàmbá tí wọ́n ń bá pàdé lọ́wọ́ ẹ̀ máa rántí ikú o nídìí láti fi àwọn ìwà burúkú ọwọ́ ẹ lẹ̀ kò dẹ̀ sí nǹkan kan tó lè jẹ́ kí ìwà burúkú yẹn kó kúrò lọ́wọ́ ẹ̀ ju ikú lọ ẹlòmíì ò níwà burú pẹ̀lú àwọn èèyàn bí ò jẹ́ pé ó níwà burúkú pẹ̀lú ara ẹ̀ ẹni tó ń mu ọtí àmupara ọmọ pé wà burúkú ni tó bá fẹ́ dín ìmu ọtí ẹ kù tàbí ó tiẹ̀ fẹ́ fi ìmu ọtí lẹ̀ pátápátá kò sí nǹkan kan tí yóò ràn ọ́ lọ́wọ́ àyàfi kó máa rántí ikú o ọmọ pé igbó múmu kò bá ọmọlúàbí mu ó ti mọ́ ọ lára o dẹ̀ fẹ́ fi igbó múmú lẹ̀ drug o fẹ́ filẹ̀ kò sí nǹkan kan tí o máa ràn ọ́ lọ́wọ́ láti fi àwọn kiní yẹn lẹ̀ ju pé kọ́ máa rántí ikú lọ oríṣiríṣi ìwà burúkú bẹ́ẹ̀ lọ tó ń bẹ ní ọwọ́ ẹ̀ tó dẹ̀ wọ́ láti fi ìwà burúkú yẹn lẹ̀ kò sí nǹkan kan tó máa ràn ọ́ lọ́wọ́
àyàfi ọ̀rọ̀ nípa ikú èyí tá à ń bára wa sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo wa láti mọ̀ pa kú, ṣùgbọ́n tá a bá kú tán, kí ló kú lẹ́yìn ikú? Yorùbá máa ń sọ nínú ọ̀rọ̀ wọn pé lẹ́yìn ikú sàárè, lẹ́yìn sàárè kí ló kù? In tó kú lẹ́yìn sàárè ó ju ẹ̀fà lọ, tàbí Yorùbá sọ wípé in tó kú lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ, tó túmọ̀ sí wípé in tó kú lẹ́yìn ikú ó ju ẹ̀fà ó ju èje lọ. Bẹ́ẹ̀ni oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tá a bá kú tán. A máa bá wa sọ̀rọ̀ nípa wípé kí ni tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tá a bá kúrò nínú ayé yìí tán. Ǹjẹ́ ní tá a bá kú láyé, ǹjẹ́ ni ó ti parí síbẹ̀ nìyẹn? Rárá, kò parí síbẹ̀. In tó tún kù, ó tún pọ̀. Nínú ohun tó kù lẹ́yìn ikú, òun ni ìṣirò. Ẹni tó gbáyé ṣe dáadáa, á sì ṣirò. Ẹni tó gbé ayé ṣe aburú, á sì ṣirò níwájú Ọlọ́run adẹ́dàá. Irú ìṣirò wo ni wọ́n fẹ́ ṣe lẹ́yìn ikú? Ṣé ìṣirò ikú tó fi ń pa àwọn èèyàn fẹ́ ṣe níwájú adẹ́dàá ò nìyẹn? Gbogbo ń ta bá gbáyé ṣe pátápátá, nínú dáadáa àti nínú àìdá pátá, gbogbo ẹ̀ pátápátá òun la ṣe ìṣirò rẹ̀ níwájú Ọlọ́run ọba adẹ́dàá wa. Ìṣirò yìí òun ló máa lead sí nǹkan méjì nínú ká jẹ́ ẹni tí Ọlọ́run adẹ́dàá tá a kẹ́ tá a gbàbọ̀ ẹ̀, tàbí ká wà nínú ẹni tí Ọlọ́run adẹ́dàá tí yóò fi ìyà jẹ. Abẹ́lọ́run kọ́lọ́ má ṣẹ̀wá lẹ́nu ìyà lẹ́yìn ikú. Ẹni tí ó rí àbọ̀ dáadáa mú dé ọ̀dọ̀ Ọlọ́run adẹ́dàá, òun ni Ọlọ́run ó fi sínú ọgbà àdẹ́rà. Ẹni tí gbogbo ìwà gbogbo àbọ̀ tó mú wá àwọn àwa bú ni, òun ni Ọlọ́run adẹ́dàá ni yóò fi sínú inú ìyà tí ń ṣe inú náà. Kí oníkálukú wa ká gbáradì fún ìpàdé Ọlọ́run. Gbogbo ẹni tí ó bá fẹ́ jẹ́ wípé ó fẹ́ rí ọgbà àdẹ́rà Ọlọ́run wọ̀, ní tí yóò ṣe.